tô aí em Oa e com latas de BD eu e tô a bonito melhor eu a depois do bar lá vem só que o ninto é cachê sim lá te falei o que a boemia te do que é o tumbo nem consim cheguei a lá com ele a ti a lá bem então o do jogo boi ondo mewa wo ondo mewa wo ni ipinle oyo ni ilu ibadan papa julo ise to je pe awon yan laayo ise ise ti won yan gbogbo se patapata ti won yan laayo o kun owo won lorisirisi amo eleyi ti won se ti owo palaba won fi segi bayi o to di pe won bo sowo awon eso alaabo to si je o pe gbogbo igbese to to o la awon eso alaabo ti won gbe lori won eleyi to tun lagbara ni ohun ka tun ma fi asiko e ka dupe lowo awon Western Nigeria Security Network amotekun fun ise ribiribi eleyi ti won se so lori ise ribiribi ti won se lati ri pe ilu o tun bo kaluku lefsun ka fi ori lesuka awon eso alaabo amotekun awon ni won gba arakunrin ati arabirin ten wo yi awon ni won gba won mu ise to si po lowo ise po lowo won ge bi mo se so bi ki agbayan bi ki ajinigbe papa julo o po lowo won awon fi asiko e an dupe lowo awon eso alaabo amotekun won mo ba soro ti won si mo so fun wa bo ni susekun bo ni obe se be amo tori eto abo pelu bi o ti se je a ni lanfani lati fi oju awon eso alaabo ti won sise yi ti won se ise ribiribi ti won se jade ame ma gbo won laipe yi te si ma wo arakunrin ati arabirin ti en wo loju opo yi ti e ma wo won e ba ni ise re o ki gbogbo arayo mo pe ni ipinle Oyo mewa nkan o a si n se igbiyanju papa julo awon eso alaabo won se igbiyanju lati ri pe ti eto abo ba ti meye die die awon na n gbe ipa awon lorisirisi lati ri pe won fi araalu lokan bale pe ko si wahala ati pe gbogbo eyan patapata to ba se iru ise laabi eleyi tawon arakunrin atarabirin ti won ti yan laayo ki won mo pe ko si hiding place rara o fun awon ni agbon bi madam egbe oju yin soke egbe oju soke dada egbe oju soke je ka ko ma ba officer eleyi ti won sise ribi ti won ri pe awon ri awon arakunrin atarabirin mu je ka ko ma ba won soro awon ga bi mo se so fun yin tele a ni lanfani lati fi oju won han yin ame ma gbo ohun won egbe oju soke dada egbe oju soke egbe oju soke bayi ah madam e ku bo lati officer son e ku se o yes sir e ba ni soro soke dada bawo yin wo ri oju yin awon ke ba ni soro soke dada kan le gbo yin dada to bo lo se je arakunrin atarabirin akandi won bi bo ni ti won se je kini won se kini won kini ise ton se ki loruko won ibo le ti ri won mu igbese o le gbe towo yin fi ba won bayi e ba ni sarayi o jowo san san ni e ka san o parale ni aro yi ni adigbo moniya express ni moniya ni moniya ijoba bile akinle ijoba bile akinle express ni express ni awon ara adigbo ni won ke gbajago wa pe awon ti mu awon obirin meji kan o ti won fe ji ti won fe ji awon eyan gbe sa lo ninu moto ti won fi gbe won lo e gbe oju soke adakun e gbe oju soke o atara sasa la ba lo ran awon ara ilu lowo igba ta ma debe ari arabirin ti en wo yi Abiodun Mustafa ni orukọ re arabirin Abiodun Mustafa ni orukọ re Abiodun Mustafa orukọ re nje o ni orukọ arabirin ta n wo yi okay ati ogbeni to wa legbe re yi tawon jo wa legbe won omo bo wa le kaka omo bo wa le kaka o loruko ti won e gbe oju soke o e gbe oju soke o omo bo wa le kaka Abiodun Mustafa to onu wa Abiodun omo bo wa le kaka wa lati Abekuta lati Abekuta beni nipinle Ogun nipinle Ogun ki wa na wa se o won wa ji awon eyan gbe ni ile ilu Ibadan ni won wa ji yan gbe won wa ji awon eyan gbe ni
won gbe won ji won gbe orisirisi ise lo wa lowo won so won na won ma njiyan gbe lati abekuta wa jiyan gbe nbadan jiyan gbe nbadan sugbon palaba won segi ni aro.